Bring out your writing material. O mẹ́sàn-án ló mú yẹn wọnú májẹ̀mú. Take someone into a covenant. O mẹ́sàn-án 19. lèyàn fi ń wọnú májẹ̀mú. Èèyàn á máa wọnú májẹ̀mú nípasẹ̀ oúnjẹ. Somebody can enter into a covenant through food. Nípasẹ̀ oúnjẹ jíjẹ. Through food. Nípasẹ̀ oúnjẹ jíjẹ. Through food. Èèyàn á máa wọnú májẹ̀mú. Somebody can Hebrew break it. 12:16. Hebrew chapter 12 verse 16. Ísọ̀ Esau, oúnjẹ ló wá lọ. he went to the Bible. Ó wọnú májẹ̀mú. I entered into covenant. Ó fi omijé wá ń tó sọnù. He sought for what he loves with tears. So ó wọnú àjàgà lọ. He ventured into yóò covenant. bá sí àgbèrè kan Ẹ, tàbí aláìwà bí ọlọ́run tàbí bí Ísọ̀, aláìwà bí Ọlọ́run bí Ísọ̀. ẹni tí ó torí òkèlè oúnjẹ Ẹni tó torí òkèlè oúnjẹ kan tọ́ta ogún ìbí rẹ̀. tọ́ta ogún òbí rẹ̀. So whatever tó bá jẹ́ pé torí tó fẹ́ jẹ ni This is what you want to eat. mọ́ gbà kan